Good morning. The news at dawn. Residents of Ile-Ife applaud Governor Adeleke over free medical outreach initiative. Neighbors warns of severe flooding in 2023. Schoolgirls in Iran continue to suffer from mysterious poisoning cases. Residents of Ile-Ife have commended Governor Adeleke for the free medical outreach initiative organized for patients suffering all kinds of diseases. The free medical outreach commemorating with the 100 days in office of Osun State Governor Senator Adeleke moved to the State Hospital Okeogbo, Ile-Ife, where patients suffering different ailments including high blood pressure, cataract, lymphoma, hernia, glaucoma, cough, tuberculosis, among others, who besieged the hospital were diagnosed and received attention from team of medical personnel on ground. Speaking with OSBC News on the free medical outreach, the Chief Medical Director, Osun State University Teaching Hospital, Professor Peter Olaito, said the experience has brought overwhelming relief and joy to many patients suffering from one form of disease or the other over the years. Some of the beneficiaries of the free medical outreach, including Mr. Lawrence Oyemade and Mrs. Olaoluwa Adetunji, commended Governor Adeleke for the gesture. Meanwhile, the Imole medical team continued to move around the state to provide free medical service and surgery for the less privileged citizens across Osun State. The Federal Executive Council has congratulated the President-elect Asiwaju Bola Tinubu and Senator Kashim Shettima over their victory as they just concluded presidential election. In a statement by the Secretary to the Government of the Federation, Mr. Boss Mustafa Fek expressed confidence that the incoming administration will build on the legacies of the outgoing one. The Council enjoined Nigerians to eschew violence and other action capable of negatively impacting the democratic process, calling on those dissatisfied with the conclusion of the process to seek appropriate legal redress. Fake notes that the President-elect Senator Bola Ahmed Tinubu is a seasoned administrator, a technocrat of monumental proportion, an astute politician, and a committed party man whose unrivaled determination is to move the country forward. The Federal Executive Council calls on Nigerians to eschew violence and other negative acts capable of eroding the gains of the present democratic process, while urging aggrieved political parties to employ legal means to seek redress as appropriate. Ahead of the 2023 Population and Housing Census, the National Population Commission (NPC) has charged working journalists in Yobe State on effective reportage before and during the exercise to ensure its success. The NPC, through its Federal Commissioner Yobe State, May Aliyu Muhammad, gave the charge at a one-day state-level capacity-building workshop for journalists in the state on effective reportage. The Federal Commissioner and National Population Commission said the workshop is part of the Commission's preparation and series of programs designed to ensure that the 2023 census is conducted successfully. It stressed that journalists have a greater role to play towards the success of the census, hence they need to deploy their expertise before and during the exercise. This is said can be done by assisting the Commission to raise more awareness among the people about the importance and benefits of the exercise for the development of the state and the country at large. This is the news at dawn, coming to you from Osun State Broadcasting Corporation, West of the West, Nigeria. Now, Ahmed News Message. Government effort as a patriotic citizens, pay your tax. The Director General of National Emergency Management Agency, Mr. Mustafa Ahmed, says Nigeria will be witnessing severe flooding this year, as indicated by predictions from relevant agencies. He made a disclosure at a two-day experts technical meeting on 2023 climate-related disaster preparedness and mitigation strategies in Abuja. Mr. Ahmed noted that there have been seasonal climate predictions and annual flood outlooks by the Nigerian Meteorological Agency and the Nigerian Hydrological Services Agency. He stated that the flood disaster in 2022 was an eye-opener, and that the agency will spread early warning messages to states and local government areas and the Federal Capital Territory. The Director General said that the meeting will focus on the development of vulnerability of risk mapping to be used as a guide to avert a repeat at last year's severe flooding.
Ahmed urged that those living around water channels and flood plants should take precaution. The Nigerian Security and Civil Defense Corps has said that over 546 suspects have been arrested and 51 convicted for various crimes from January 2022 till date. The Commandant General NSCDC Ahmed Audu said this on the occasion of the World Civil Defense Day with the theme "The Role of Information Technologies in Risk" in Abuja. The Corps, during the same period, destroyed 71 illegal refineries and 22 illegal oil bunkering sites and 134 trucks impounded. Audu noted that with technology, risk assessment and crime detection has been made easily, and that the Corps is meeting up with challenges of modern crime fighting and management. He said the Corps maintain a dogged fight against the activities of criminal elements such as vandals, economic saboteurs and oil thefts, and with the use of advanced technologies. He stressed that over 546 suspects have been arrested, 429 under prosecution, 51 convicted, 71 illegal refineries destroyed, 22 illegal oil bunkering sites destroyed, 134 trucks impounded, 36 boats and other equipment used in perpetrating illegal oil bunkering confiscated. In continuation of the serial poisoning of students, a number of high school girls in Tehran were reported poisoned, which added to a wave of suspected attacks that activists have blamed on the government. According to report, the girls were poisoned due to the release of some kind of spray in the school. In another incident, the semi-official of Tasnim News Agency had reported poisonings in 7 different schools in the northwestern city of Abdel, with 108 school girls taken to hospital for treatment. Over the past 3 months, hundreds of cases of respiratory distress have been reported among school girls, with some needing hospitalization. A member of the Iran Parliament's Health Committee, Zara Shekina, told the Iran-based newsman that as on February 27, 799 cases of poisonings of school girls have been recorded in the city of Qom, and nearly 400 other cases have been recorded in the city of Bodrej between February 21 and February 27. According to Iran's chief police officer, no arrests have been made and the suspected poisonings are currently under investigation. And to end the news at dawn, here again at the major point. Residents of Ile-Ife have commended Governor Ademola Adeleke for the free medical outreach initiative organized for patients suffering all kinds of diseases. The Director General, National Emergency Management Agency, Mr. Mustafa Ahmed, says Nigeria will be witnessing severe flooding this year as indicated by predictions from relevant agencies. In continuation of the serial poisoning of students, a number of high school girls in Tehran were reported poisoned, which added to a wave of suspected attacks that activists have blamed on the government. That was the news at dawn, edited by Nathaniel Oyugokie and delivered by Olushola Egbodofo. In today's news talk, Adeboye Popola examines Nigerians' voting pattern and the just concluded election and called on the president-elect to consider the sophistication of electorate as a plea for service to the nation. The 2023 general election has indeed added to catalogues of historical records of the country. However, the election will keep on eliciting reactions and comments from people across disciplines, as it will dominate issues on local and international media as a highly jolted poll in the country. The election was quite unprecedented, being the first poll in which the candidates of 3 political parties fought with equal strength and navigated beyond their ethnic geographical boundaries. While the results of the 2023 general election might not turn the psephologists who had earlier predicted a runoff election by storm, it is expected to illuminate and brighten the inner consciousness of Nigerian politicians to a paradigm shift from myopic choice of candidates by electorates in the country. The election was also an expression of how highly sophisticated Nigerian voters and the lessons
and challenges of such exposed electorates to politicians, particularly the new government being expected from the 29th of May this year. It is important to note that leadership in an enlightened society is for service to the nation. It is therefore necessary for the incoming administration of Asiwaju Ahmed Bola Tinubu to put on the acumen of fairness in service delivery to all Nigerians. This makes it imperative for the team players in the cabinet of the president-elect to make the Chapter 2 of the Constitution of Federal Republic of Nigeria their center of focus. Specifically, the chapter binds the political leaders in consent on the services required by Nigerians. The incoming government should also be guided by the Chapter 4 of the Constitution, which stipulates the fundamental rights of Nigerians, which as a government enthroned by ballot is duty-bound to observe and respect the peaceful coexistence in the country. As the president-elect of the most populous country in Africa, it is incumbent on the newly elected leader to be conscious of the ravaging scourge of poverty in the country, which will be better addressed by making Nigerians the center of administrative planning. Senate Asiwaju Bola Tinubu will also be expected to demonstrate its political sagacity in tackling corruption and brazen insecurity in the country. All these issues are well and fully contained in Chapter 2 and 4 of the country's grand norms as duties for a committed government in Nigeria. New stock calls on the president-elect to start working on strategies that will be adopted to effect a new Nigeria, which informed the decision of Nigerians who voted him into power. It is the prayers of all Nigerians to God that the president-elect should be given good health and wisdom to pilot the affairs of the country. That news stock by Adeboye Popola of our News and Current Affairs Department noted that the awareness displayed by the Nigerian electorate in the last presidential election is a challenge for the president-elect on service delivery to the nation. The piece was read by Timotokwe Olayiwola. Good morning. Ìròyìn NIKUTU àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn NIKUTU àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn tó yẹ kóró ẹ̀kọ́ tó múnádóko la ní kí ẹ wá gbọ́ o lórí rédíò Ọ̀ṣun. Ẹ kú ìdájí o, ìròyìn NIKUTU Ọládàpọ̀ Oyètúnjí lóníròyìn ṣáájú ẹgbọ́ kókó inú ìròyìn náà. Àwọn èèyàn lo Ilé-Ifẹ̀ gbóríyìn fún gómìnà Adeleke lórí ètò ìlera àtiṣẹ́ abẹ ọ̀fẹ́ tó gbé kalẹ̀. Adarí àjọ tó ṣàmójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè yìí ṣèkìlọ̀ nípa ìṣẹ̀lẹ̀ omíyalé lọ́dún tá a wà nínú rẹ̀ yìí. Àwọn akẹ́kọ̀ọ́bìnrin nílẹ̀ Iran sì ń kojú ìṣòro májèlé àbáàdì tó ṣẹ́yọ lórílẹ̀‐èdè ọ̀hún. Ní báyìí ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Àwọn èèyàn ìlú Ilé-Ifẹ̀ ti ṣe sàdánkátà sí gómìnà Adémọ́lá Adélékè fún ṣíṣàgbékalẹ̀ ètò ìlera ọ̀fẹ́ fáwọn èèyàn táìsàn kan tàbómi ń bá fínra. Ètò ìlera ọ̀fẹ́ ọ̀hún tó wà lára àwọn ètò tí wọ́n là kalẹ̀ fún ayẹyẹ 100 ọjọ́ lọ́fíìsì gómìnà Adélékè ló wáyé nílé ìwòsàn ìjọba ìpínlẹ̀ yìí tó wà lágbègbè Òkè Ọ̀gbọ́ nílùú Ilé-Ifẹ̀, níbi táwọn tó ní àìsàn bíi jẹjẹrẹ ríru, ikọ́ fée, ìtọ̀ ṣúgà, àìríran dáadáa àtàwọn àìsàn míì ti péjọ sílé ìwòsàn náà láti gba ìtọ́jú látọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera tí wọ́n wà níkàlẹ̀. Nígbà tó ń bá kọ̀ròyìn iléeṣẹ́ yìí sọ̀rọ̀, ọ̀gá àgbà ilé ìwòsàn ìkọ́ṣẹ́ ìmọ̀ ìṣègùn uni Ọ̀ṣun ọ̀jọ̀gbọ́n Peter Ọláìtàn sọ pé ètò ọ̀hún ti dẹ́rìn pẹ̀kẹ́ ọ̀pọ̀ aláìsàn tí wọ́n bá àìsàn kan tàbómi fínra. Díẹ̀ lára wọn tó jàǹfààní ètò ìlera ọ̀fẹ́ náà nínú èyí tá a ti rí ọ̀gbẹ́ni Lawrence Oyèmádé àti arábìnrin Ọláolúwa Adétúnjí gbóríyìn fún gómìnà Adélékè fún ìwà ẹlẹ́yinjú àánú rẹ̀. Wàyí ikọ̀ elétò ìlera ọ̀hún ni ó lọ káàkiri ìpínlẹ̀ yìí láti pèsè ètò ìlera àtiṣẹ́ abẹ ọ̀fẹ́ fáwọn èèyàn ìpínlẹ̀ yìí. Ìgbìmọ̀ aláṣẹ ilẹ̀ yìí ti kí ààrẹ táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ dìbò yàn Aṣíwájú Bọ́lá Tinubu àti sẹ́nitọ́ Kasim Shettima kú oríire ìjáwé olúborí wọn nínú ètò ìdìbò ààrẹ tó ṣẹ̀ṣẹ̀ wá sópin nílẹ̀ yìí.
nínú àtẹ̀jáde kan tákọ̀wé ìjọba àpapọ̀ ọ̀gbẹ́ni Boss Mustapha fi síta nígbìmọ̀ aláṣẹ ọ̀hún ti ní ó dá wọn lójú tọ́dà pé ìjọba tó ń bọ̀ ó mọ́lé ìpìlẹ̀ tíjọba tó kógbá wọlé fi lélẹ̀ nílẹ̀ yìí. ìgbìmọ̀ aláṣẹ ilẹ̀ yìí wá rọ àwọn ọmọ ilẹ̀ yìí láti yàgò fún làásìgbò àtàwọn ìwà míì tó bá lè pagidínà ètò ìjọba tiwantiwa tí wọ́n sì ké sí àwọn tí àbájáde ètò ìdìbò ọ̀hún ò bá tẹ́ lọ́rùn láti gba ilé ẹjọ́ lọ dípò dídá wàhálà sílẹ̀ tàbí sísọ̀rọ̀ kò bá kùn gbé síra ẹni. ṣáájú ètò ìkànìyàn tí ó wáyé lórílẹ̀‐èdè lọ́dún yìí àjọ elétò ìkànìyàn nílẹ̀ yìí NPC ti rọ àwọn oníròyìn nípìnlẹ̀ Yobe láti ṣiṣẹ́ wọn bí akọ́ṣẹ́mọṣẹ́ ṣáájú àti lásìkò ètò ìkànìyàn kétù ọ̀hún lè kẹsẹ̀ járí. ọ̀gá àjọ elétò ìkànìyàn nípìnlẹ̀ Yobe Maim Aliyu Muhammed pàrọwà yìí níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ kan tí wọ́n gbé kalẹ̀ fáwọn oníròyìn nípìnlẹ̀ náà. ọ̀gbẹ́ni Muhammed sọ pé ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ló wà lára ìgbáradì àjọ ọ̀hún lójúnà àti rí pé ètò ìkànìyàn ọdún yìí kẹsẹ̀ járí. ó ní ojúṣe pàtàkì làwọn oníròyìn ní láti ṣe nípa àṣeyọrí ètò náà léyìí tí wọ́n fi gbọ́dọ̀ rí pé ètò ìkànìyàn tí ó wáyé lọ́dún yìí kẹsẹ̀ járí. rédíò Ọ̀ṣun alóore ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà láti ròyìn ní báyìí ẹ gbọ́ iṣẹ́ pàtàkì ta ní fún yín. bò fún mi kí n bù fún ọlọ́pọ̀lọ́ ń ké lódò kún akitiyan ìjọba lọ́wọ́ nípa sísan owó orí rẹ̀. adarí àgbà àjọ tó ń ṣàmójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nílẹ̀ yìí ọ̀gbẹ́ni Mustapha Ahmed ti ní ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàráyà ṣọ́ọ̀bù yóò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún tá a wà yìí. ọ̀gbẹ́ni Ahmed sọ̀rọ̀ yìí níbi ìpàdé ọlọ́jọ́ méjì pẹ̀lú àwọn tó rọ̀ kàn eléyìí tó dá lórí ìgbáradì fún àyípadà ojú ọjọ́ atọ́nà láti dènà ìṣẹ̀lẹ̀ pàjáwìrì eléyìí tó wáyé lólùlù ilẹ̀ yìí Àbújá. adarí àgbà àjọ ọ̀hún ní oríṣiríṣi àsọtẹ́lẹ̀ ló ti ń wáyé nípa àyípadà ojú ọjọ́ àti ìṣẹ̀lẹ̀ omíyalé ọlọ́dọọdún tó ń wáyé lórílẹ̀‐èdè yìí. ọ̀gbẹ́ni Ahmed wá rọ àwọn tó ń gbé lẹ́bàá odò àti ojútò omi láti tètè gbọ́ ìkìlọ̀ kí wọ́n sì káàsà wọn kúrò níbẹ̀. ó ní àjọ náà ti bẹ̀rẹ̀ sí ní láago ìkìlọ̀ fáwọn ìpínlẹ̀ àtàwọn ìjọba ìbílẹ̀ tó fi mọ́ olú ìlú ilẹ̀ yìí nítorí ìṣẹ̀lẹ̀ omíyalé tó wáyé lọ́dún tó kọjá ló jẹ́ èyí tó burú tó sì yẹ káwọn tètè dènà irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́dún yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. nílẹ̀ òkèèrè nítẹ̀síwájú pẹ̀lú báwọn akẹ́kọ̀ọ́ ṣe ń jẹ májèlé àìmọye àwọn akẹ́kọ̀ọ́bìnrin nílùú Tẹ̀rín nìyí ni wọ́n jẹ májèlé léyìí tó pakún báwọn ajàfẹ́tọ̀ ọmọnìyàn ṣe nàka àléébù síjọba pé àwọn lè kú ẹ̀dá tó dá yìí sílẹ̀. gẹ́gẹ́ bí òyìn ṣe wí àwọn ọmọdébìnrin náà nìyí ni wọ́n jẹ májèlé látàrí àwọn afẹ́fẹ́ kan tí wọ́n tú sí ilé ẹ̀kọ́ náà eléyìí tí wọ́n ló fẹ́ dé ilé ẹ̀kọ́ 7 ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n ti kó àwọn akẹ́kọ̀ọ́bìnrin 128 lọ sílé ìwòsàn fún tọ́jú láàrin oṣù mẹ́ta. ọ̀gọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́bìnrin nìròyìn ni wọ́n ti ní èémí afẹ́fẹ́ burúkú ọ̀hún símú tó sì ti gbé wọn dùbúlẹ̀ àìsàn báyìí. ká tó dánu dúró nínú ìròyìn ní kùtù àìfún tuntun ní ẹgbọ́ kókó amẹ́nubà lẹ́ẹ̀kan sí i. àwọn èèyàn ìlú Ilé-Ifẹ̀ ti ṣe sàdánkátà sí gómìnà Adémọ́lá Adélékè fún ṣíṣàgbékalẹ̀ ètò ìlera ọ̀fẹ́ fáwọn èèyàn táìsàn kan tàbómi ń bá fínra. ètò ìlera ọ̀fẹ́ ọ̀hún tó wà lára àwọn ètò tí wọ́n là kalẹ̀ fún ayẹyẹ 100 ọjọ́ lọ́fíìsì gómìnà Adélékè ló wáyé nílé ìwòsàn ìjọba ìpínlẹ̀ yìí tó wà lágbègbè Òkè Ọ̀gbọ́ nílùú Ilé-Ifẹ̀ níbi táwọn tó ní àìsàn kan tàbómi ti gba ìtọ́jú. adarí àgbà àjọ tó ń ṣàmójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nílẹ̀ yìí NEMA ọ̀gbẹ́ni Mustapha Ahmed ti ní ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàráyà ṣọ́ọ̀bù yóò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí lọ́dún tá a wà yìí. ọ̀gbẹ́ni Ahmed sọ̀rọ̀ yìí níbi ìpàdé ọlọ́jọ́ méjì pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn eléyìí tó dá lórí ìgbáradì fún àyípadà ojú ọjọ́ atọ́nà láti dènà ìṣẹ̀lẹ̀ pàjáwìrì eléyìí tó wáyé nílùú Àbújá. nílẹ̀ òkèèrè nítẹ̀síwájú pẹ̀lú báwọn akẹ́kọ̀ọ́ ṣe ń jẹ májèlé ẹ̀mọye àwọn akẹ́kọ̀ọ́bìnrin nílùú Tẹ̀rín ni wọ́n jẹ májèlé eléyìí tó pakún báwọn ajàfẹ́tọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè ọ̀hún ṣe ń nàka àléébù síjọba pé àwọn lẹ́kù tó dá èyí sílẹ̀. èyí ló pin ìròyìn ní kùtù àì Nathaniel Oyègòkè lólóòtú
Ọládàpọ̀ Oyètúnjí lóníròyìn èrò tiwa tòní tí Adébóyè Pópóọlá ló bójú wo ìlànà táwọn ọmọ ilẹ̀ yìí gbà dìbò nínú ètò ìdìbò tó ṣẹ̀ṣẹ̀ wá sópin tó sì ké sí ààrẹ táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ dìbò yàn láti wo agbára táwọn olùdìbò ní láti mú kórílẹ̀-èdè yìí wà níṣọ̀kan ṣoṣo. Ẹ jẹ́ ká gbọ́. Ọdún 2023 òun ni ó jẹ́ mọ́nìgbàgbé nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà àmọ́sá ètò ìdìbò ọ̀hún làwọn èèyàn sì ń sọ ìhà tí wọ́n kọ sí lẹ́lẹ́kajẹ̀ka lólóríjorí lábẹ́lé àti lókè òkun kódà gbogbo àwọn iléeṣẹ́ ìròyìn kò yéé sọ tiwọn lórílẹ̀-èdè Nàìjíríà ètò ìdìbò náà òun ló yàtọ̀ gédégbé èyí tó ṣe àkọ́kọ́ irú ẹ̀ níbi tí eegun mẹ́ta yóò ti kanra wọn láti rí dájú pé wọ́n dé ipò tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí tí gbogbo wọn sì balẹ̀ lápá lẹ́lẹ́kùnjẹkùn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí èsì ìbò ọdún 2023 yìí jáde ó yàtọ̀ gédégbé fún ọ̀pọ̀lọpọ̀ àfojúsùn tàbí àbá àbí ohun tó ní ṣe pẹ̀lú ìran lórí ibi tí wọ́n ti rò pé ètò ìdìbò náà yóò padà yọrí sí àmọ́sá ètò ìdìbò náà ló jí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú oorun tó sì jẹ́ kí àwọn olóṣèlú mọ̀ pé à ń là lẹ́ni lọ́wọ́ ti kúrò lágbo òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ètò ìdìbò náà ló sọ nípa bí àwọn olùdìbò bá ṣe ṣe pàtàkì tó èyí tó fa àgbékalẹ̀ ìjọba tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí ó ṣe pàtàkì kí àwọn adarí lóye rẹ̀ pé àwọn fẹ́ lọ sin ìlú ni dípò ìlú bámúbámú òun ni mo yó bẹ́ẹ̀ ni ìṣèjọba tí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò bẹ̀rẹ̀ sí ní tukọ̀ rẹ̀ gbọ́dọ̀ fi àkóyawọ́ sin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí gan ló jẹ́ kó ṣe dandan pé àwọn tí ó bá jẹ́ ọmọ ìgbìmọ̀ aláṣẹ rẹ̀ wọ́n gbọ́dọ̀ ṣe àmúṣe abala kejì òfin orílẹ̀-èdè Nàìjíríà èyí tó ní í ṣe pẹ̀lú ìṣọ̀kan àti bí àwọn olóṣèlú ṣe gbọ́dọ̀ mú ọ̀rọ̀ ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà àti èèyàn inú rẹ̀ lọ́kùnkúndùn ìjọba tó ń bọ̀ ló gbọ́dọ̀ tẹ̀lé ohun tí abala kẹrin òfin orílẹ̀-èdè Nàìjíríà sọ tó ní í ṣe pẹ̀lú ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀-èdè Nàìjíríà nítorí pé àwọn ló fi ìbò gbé wọn dépò tí àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà sì gbọ́dọ̀ jẹ wọ́n lógún gẹ́gẹ́ bí ààrẹ tí wọ́n ṣe dìbò yàn ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ́rọ rẹ̀ pọ̀ jùlọ ní ilẹ̀ Áfíríkà dandan ni fún adarí tuntun náà láti mọ̀ pé ìṣẹ́hùn òṣì wà ńlẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ètò ààbò ó pakasọ èyí tó gbọ́dọ̀ tètè wójútùú sí aṣíwájú Bọ́lá Tinubu ló gbọ́dọ̀ lo ọgbọ́nú àti ìmọ̀ kíkún tó ní lágbo òṣèlú láti wá gbẹdẹ́kun ìwà jẹgúdújẹrá àti kòbáolé tó wà lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè yìí gbogbo èyí ló wà ní abala kejì àti ìkẹrin òfin tó de ìṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà èrò tiwa pé ààrẹ tí wọ́n ṣe dìbò yàn láti bẹ̀rẹ̀ sí ní múṣẹ́ ṣe nípa pípàjùbà àwọn ọ̀nà tí yóò lò láti yọ orílẹ̀‐èdè Nàìjíríà kúrò lọ́fìn èyí tí yóò lè fi ìdí rẹ̀ tí àwọn olùdìbò ṣe dìbò yàn múlẹ̀ lórílẹ̀‐èdè yìí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ń gbàdúrà sí Ọlọ́run pé kó fún ààrẹ tí wọ́n ṣe dìbò yàn ọ̀hún ní ìlera pípé ọgbọ́n àti òye láti wakọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Adébóyè Pópóọlá tẹ̀ka ìròyìn iléeṣẹ́ yìí ló kọ èrò tiwa tẹ́ gbọ́ táwọn eléyìí tó fi bójú wo pàtàkì àti agbára táwọn olùdìbò ṣàfihàn rẹ̀ nínú ètò ìdìbò ààrẹ tó ṣẹ̀ṣẹ̀ wá sópin eléyìí tó jẹ́ ìpèníjà fún ààrẹ táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ dìbò yàn láti mọ ọ̀nà àgbà láti dẹ́rìn pẹ̀kẹ́ àwọn aráàlú Síjúadé Adésínà lójú tó kà lédè Yorùbá láti mọ̀ nípa àwọn ohun tó ń jáde níléeṣẹ́ yìí kàn sójú ìtàkùn ayélujára www.osbcng.org mo kí yín a kú àjíòde o. Slow brown
excellent speed and a reliable battery when you buy the itel A60 smartphone. It has a high-speed 4G network that lets you enjoy faster internet, a 5000 mAh big battery for long hours of fun, and 32 GB of memory for a smooth user experience. And for just 1,000 naira, you get 1.5 GB and 3.5 GB free data from Airtel when you buy the itel A60 and activate it with an Airtel 4G SIM card. SMS get to 141 to get started. itel, enjoy better life. Ojúmọ́ aláyọ̀ ní kéde jẹ́ fún wa o, gbogbo àwa ènìyàn Ọ̀ṣun. Ojúmọ́ èní bó ṣe ń mọ́. Ká má gbàgbé ojúṣe wa sí ìjọba. Owó orí sísan fún wa ó tọ́. Ká má gbàgbé ojúṣe wa sí ìjọba. Ojúṣe tèmi tirẹ̀. Ká gbé lárugẹ o. Ká sanwó orí fúnjọba. Ká gbé lárugẹ o. Ìdàgbàsókè àìlẹ́gbẹ́. Ká gbé lárugẹ o. Owó orí bàbá san máa mú bá wa. Ká gbé lárugẹ o. Ohun wa ní là ń gbé o. Ohun wa ní là ń gbé lárugẹ. Ká sanwó orí lọ́sùn lárugẹ. Ohun wa ní là ń gbé lárugẹ. Ìlọsíwájú Ọ̀ṣun máa dọwọ́ wa. Ohun wa ní là ń gbé lárugẹ. Ìṣínilétí yìí wá láti iléeṣẹ́ tí ń pa owó wọlé lábẹ́lé fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun Internal Revenue Service. Ọ̀kan ṣoṣo àjàyèbí tí mi gbó kìjikìji 104.5. Ìbàrẹ̀ ni màá fàyè mi jù. Sísìn ọ́ lèmi á fìgbà mi ṣe. Ṣé bí yẹn náà ni iye kankan ṣáà ló dá mi fún? Ẹni ayérayé tó nígbà mi ò bí fọ́kọ rẹ̀. Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé, jìgbìyìnjìgbìyìn bí àtẹlẹkẹ, kábíyèsí ò mọ ṣèbà rẹ̀, ọba tó ju gbogbo ọba lọ. Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé, jìgbìyìnjìgbìyìn bí àtẹlẹkẹ, kábíyèsí ò mọ ṣèbà rẹ̀, ọba tó ju gbogbo ọba lọ. Mo ṣe bàrẹ̀ o, mo ṣe bàrẹ̀, mo forí balẹ̀, mo gbọ́wọ́ sókè. Mo ṣe bàrẹ̀ o, mo ṣe bàrẹ̀, nírẹ̀lẹ̀ ọkàn mi mo wá rí. Kábíyèsí o, mo ṣe bàrẹ̀, ọba tó ju gbogbo. Èmi ṣe bàrẹ̀ o, mo ṣe bàrẹ̀, mo forí balẹ̀, mo gbọ́wọ́ sókè. Mo ṣe bàrẹ̀ o, mo ṣe bàrẹ̀, nírẹ̀lẹ̀ ọkàn mi mà ni mo wá rí. Kábíyèsí o, mo ṣe bàrẹ̀, ọba tó ju gbogbo ọba lọ. Ta ló lè sọ, ta ló lè kà wọ́n? Àwọn ìràwọ̀ tó wà lójú ọ̀run, ẹgbẹ́ ṣirò lé wọn kẹ́ ẹ sọ fún wa. Àwọn erùpẹ̀ inú òkun, ta ló lè sọ, ta ló mọ̀ye? Ẹwà ìṣẹ̀dá tó ìwà ká, ìyanu fún dúdú, ìyanu fún funfun, ó ṣe fẹ́ni tó gbọ́n àtẹni tó gọ̀. Kábíyèsí o, mo ṣe bàrẹ̀ o, ọba tó ju gbogbo ọba lọ. You are listening to OSBC Radio 104.5 FM, Oshobo, voice of the West Nigeria.
Now we bring to you Word of Victory, sponsored by Victory Life Ministries International, Elisha. Kábíyèsí Ọlọ́run ayérayé, kábíyèsí wa agbẹ́yìnga ní òwúrọ̀ yìí, èèyàn ọba tó tó képè, ọba tó tó yìn, ọba tó tó wólẹ̀ fún ayìnyín lógo. A dúpẹ́ pé ọ̀rọ̀ ààbò wa ó jẹ yín lógún ní òwúrọ̀ yìí nípa ọ̀rọ̀ yín. Ẹ ṣe ààbò fún ẹ̀mí wa, ọkàn wa àti ara wa tí ó ń ní wa pẹ̀lú ní orúkọ ńlá Jésù Kristi. Ọ̀nà tí o lè gbà láti rí pé ààbò dájú lórí rẹ̀ ó ní Olúwa fi ń yẹ ọ́, nítorí pé ọ̀rọ̀ ààbò rẹ ó jẹ Olúwa lógún lọ́kọ̀lọ́kọ̀. Ààbò fún ọkàn rẹ ni, ẹ̀mí rẹ ni, ara rẹ ni, ohun ìní rẹ ni, ọmọ ni, aya ni, ọkọ ni, tàbí ilé ni, ibùgbé ni, tàbí ìrìn àjò rẹ ni, tí Ọlọ́run ló ó sì jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ kí o ní àǹfààní láti máa gba ààbò mọ́ ti nínú ìrìn àjò rẹ gbogbo, ti nínú ọ̀nà rẹ gbogbo, yálà nínú ilé ni, lójú ọ̀nà tàbí lẹ́nu iṣẹ́. Ọlọ́run fẹ́ kí ààbò dájú lórí rẹ. Ohun kan tí o sì lè lò fún ààbò rẹ tó ṣe pàtó ní òwúrọ̀ yìí tí o lè lò lówùúrọ̀ yìí gan, òun ni òróró tí a yà sí mímọ́. Kì í ṣe òróró yẹn ni o, bí kò ṣe agbára ẹ̀mí mímọ́ tó dúró fún. Ẹ̀mí mímọ́ ni ó máa ń ṣe ààbò fún ẹ̀dá. Ó jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ kí o máa wà lábẹ́ agbára rẹ̀ ní ìgbà gbogbo, kí ewu kan ló má bàa wá sí ọ̀dọ̀ rẹ̀. Nínú ìwé Psalm 105 márùnléní-ọgọ́rùn ẹsẹ̀ 14 sí 15, verse 14 and 15. Òun kò jẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣe wọ́n ní ìwọ̀sí. Nítòótọ́ ó bá àwọn ọba wí nítorí wọn pé ẹ má ṣe fi ọwọ́ kan ẹni òróró mi, kí ẹ má sì ṣe àwọn wòlíì mi ní ibi. Ẹ má ṣe fi ọwọ́ kan ẹni òróró mi. Ẹni tí Ọlọ́run bá ti fi òróró yàn, tí a ti fi òróró yàn, tó gbàdúrà sí orí òróró tó a fi yàn lára, tó ní ìgbàgbọ́ sínú agbára ẹ̀mí mímọ́ èyí tó sọ̀kalẹ̀ ní ọjọ́ Pentecost, ẹ̀mí mímọ́ tó rábàbà lórí ibú ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ̀mí mímọ́ tó kún àwọn àpọ́stélì tí wọ́n fi kún fún agbára, ẹ̀mí mímọ́ tó wà lórí Jésù nígbà tí ó jáde kúrò ní odò Jọ́dánì. Ẹni tó bá ní ìgbàgbọ́ tí a sì fi òróró yẹn yàn, tí a gbàdúrà sí, tí a fi òróró yẹn yàn, ó ní ìdánilójú ààbò. Ó ní ẹ má ṣe ṣe kíni o, ẹ má ṣe fi ọwọ́ kan ẹni òróró mi, kí ẹ má ṣe àwọn wòlíì mi ní ibi. Torí ẹni tá a bá ti fi òróró yàn, ó ti di ẹni tí a yà sọ́tọ̀ pé ibi kan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí mọ́. Ó ti di ẹni tó ní àmì ààbò lára nìyẹn. Torí ohun gbogbo tá a bá fẹ́ ṣàyàn sọ́tọ̀, tá a bá fẹ́ yà sọ́tọ̀, tá a bá fẹ́ sọ pé àkíní kì í ṣe lásán, òun la máa ń fi òróró ẹ̀mí mímọ́ la máa fi ń yàn. Ní ìgbàkúgbà tí ohunkóhun tí Ọlọ́run bá fẹ́ yà sọ́tọ̀, a fi òróró yàn nǹkan yẹn. Nínú tẹ́ḿpìlì ni, nínú ilé ni, tàbí ènìyàn ni, nínú májẹ̀mú láéláé, àpẹẹrẹ yẹn ó tiẹ̀ wọ́pọ̀ lọ́pọ̀lọpọ̀. Nínú májẹ̀mú titun, Ọlọ́run fẹ́ kí a fi ìgbàgbọ́ kọ́kọ́ gbà á ná, kí a tó wá fi tá a lè fojú rí, òróró tá a lè fojú rí, ká tó wá fi máa yan ara wa. Torí ìgbàgbọ́ yẹn ló ṣe pàtàkì jù. Ìgbàgbọ́ la fi ń bá Ọlọ́run rìn. Ẹni tí ò bá ní ìgbàgbọ́ bá Ọlọ́run rìn rárá. Nípa ìgbàgbọ́ la fi ń ríre gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí ò bá ní ìgbàgbọ́ tó ń ṣe èméjì tàbí ṣùgbọ́n, Bíbélì ní kò lè rí nǹkan kan gbà lọ́wọ́ Ọlọ́run. Ó ní kó rí fún ọ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ rẹ̀. Lówùúrọ̀ yìí mo fẹ́ gbàdúrà pé kí ìfàmìíràn Ọlọ́run, kí Olúwa kí ó fi yàn ọ́, kó wọ́n sí ọ lára, kó wọ́n sí ohun ìní rẹ̀, kó wọ́n sí ilé rẹ̀, kí ẹnikẹ́ni kó má ṣe ṣe ìwọ̀sí sí ọ, kí ẹnikẹ́ni tó jẹ́ ibi kó má ṣe fọwọ́ kàn, kí àjẹ́ má ṣe fọwọ́ kàn, kí ọ̀tá má ṣe fọwọ́ kàn, kí ẹni ibi kan má ṣe fọwọ́ kàn, kí òṣì má ṣe fọwọ́ kàn. Bàbá, ẹ wọ́n òróró yín sí ẹnì kọ̀ọ̀kan lórí lówùúrọ̀ yìí bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ ta òróró yín sí wa lórí, ká jẹ́ ẹni àmì òróró yín, kí ààbò tó nípa kó lè jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan tó ń gbọ́ ọ̀rọ̀ yìí ní orúkọ ńlá Jésù Kristi. Mo fi òróró yàn ọ́ pẹ̀lú ìgbàgbọ́ lónìí lórúkọ Jésù Kristi, kí ààbò kó dájú lórí rẹ̀, kí orin kó yan fanda, kí ohunkóhun tó jẹ́ ibi kó sì má ṣe kọlù ọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó wà lá.
of Victory náà ní ètùtù ìṣègbè tán eléyìí ti Victory Live Ministries International Iléṣà kan ṣe onígbọ̀wọ́ rẹ̀. My guy, waiting the path now. I'm sure you don't see the result. Guy, know this one thing, but trust you now. One parallel. How you doing now? Fine, I be fine. Now, so small house party go in place tomorrow. Jubo Kese go expect you for you tomorrow. What time? 6 p.m. sharp. Why you dey rush talk now? See, my credit goes finish me. For this blue economy, now your credit dey finish. I beg tell me another thing. Now, gas speed your meter. No need to dey rush your call. Buy Glow SIM when you subscribe to Glow 11 kobo per second. Now to the make calls for as low as 11 kobo per second to all networks. E dey available to new and existing subscribers. Terms and conditions dey sha o. Unlimited. ẹ̀yin ènìyàn ìlú ẹ kú oríire ètò kan ètò tó kà mọ̀mọ́ ẹrẹ́bẹ́ntẹ́ ètò tó já gbogbo ìràwọ̀ àwọn ètò bẹ́ẹ̀ tí wọ́n lé fìkú kọ́kọ́ dànù ó ti dé o kùkú ayé abala mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lè tó kó rọra agbami fàájì labala àkọ́kọ́ ìkìlọ̀ ìwà ló sì kejì fèyí kọ́gbọ́n labala tó sì kẹta ọ̀rọ̀ sùnùkùn labala tó gbẹ̀yìn lórí ètò gbogbo ọjọ́ àlàmísì Thursdays ní déédéé agogo 9 sí 10 òwúrọ̀ látẹ́gùn máa kù rìrì lórí ẹ̀rọ OSBC 104.5 FM rédíò tó kọ́mọ̀ ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá onílé iṣẹ́ àdáni oníkàtàkárà olókoòwò kéékèèké ẹ wá polówó ọjà yín lórí ètò kúkú ayé ẹ̀kọ́ ni ọpẹ́ sóníbù ọrẹ àlómà ọ̀lànìyàn Idris látọ́kùn ètò ẹni ayé ń fẹ́ tí ò lárùn kan lára aṣọ gba èdè máwòwe òkékèké adẹnukẹ́rọ̀ bí ọ̀bẹ gbogbo ẹnu kìkì sùrùtù ọ̀rọ̀ ojú olórun sùn ó sùn tán ẹnu ẹ̀ tún gbé wúyẹ́wúyẹ́ ká sọ̀rọ̀ àgbọ̀fikọ́gbé pẹ̀lú àgbékalẹ̀ tó múnádóko ló ń fi di ọ̀kan làwọn àṣàmú elédè tó ń pèdè tiẹ̀ lọ́nà àrà láàrin pèdèpèdè ní gbogbo ilẹ̀ kílẹ̀ ẹ gbọ́ mi bí lọ́jọ́ àlàmísì tọ̀sẹ̀ yìí etí ó gbọ́ bùtù bàbá ọ̀rọ̀ kùkú ayé. Guy, if I tell you see all this plenty airtime and data, where they take flex? Now dash glow dash me, you go believe. Dash get for this kind of economy. I beg you. Dey there now, as I buy my glow sim like this, spirit, I first collect 1,000 naira welcome bonus, Sarah. As I come recharge, bam, glow knock me 10 times airtime bonus. I also enjoy double data. Join. Wait, oh, you mean 1,000 naira welcome bonus? Yes. Plus 10 times airtime bonus? Yes. Plus double data again? Yes. For which universe now? The glow break the universe now. You want try? Oh, no wonder boys dey flex anyhow on top phone 247 non-stop. Hey, I talk am. My people, not let grass grow under your leg. Go get your glow sim today. Dial *777# to buy and enjoy 10 times airtime bonus plus up to double data. Offer day for both new and existing subscribers. There. Unlimited. lakọdika na maktuba indalahi ó ti wà lákọsílẹ̀ wípé wasalu hala zikiri inkuntum la ta'lamun ẹ béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ bẹ́yìn ò bá mọ̀ èyí nìdí àbájọ tí lè ṣe ìrádẹ́túndé travels Nigeria Limited ṣe pinyami ètò lọ́lọ́kan òjọ̀kan tí ó mọ̀ sí ni létí kọ́ni lẹ́kọ̀ọ́ tọ́ni sọ́nà nípa ọ̀rọ̀ ẹ̀sìn pẹ̀lú àtìgbáyé ẹni níbi táti máa pàdé àwọn olùkọ́ tó mú yẹnyẹn tó jáfáfá tó múnádókò dáadáa sùn làbíbìn èyí làwọn àsìkò tá a yà sọ́tọ̀ tẹ́tì máa tẹ́tí gbọ́ àwọn ètò wa ní ọjọ́ Monday ẹ máa pàdé Miss Bentley Huda láti aago 2:00 sí aago 8 gbáko 7:30 to 8 p.m. níbi táti máa pàdé Sheikh Abdulrahman Salahuddin Ariko Sola tó bá wá dọjọ́ Wednesday ẹ máa pàdé Ìbádátúndé Travels Nigeria Limited láti aago 11 di aago 11 àbọ̀ àárọ̀ 11 to 11:30 a.m. níbi táti máa pàdé Fadilatul Ustaz Sheikh Abdulkadir Gbẹdẹmukẹ The Light International Academy la máa pàdé ní gbogbo alẹ́ ọjọ́ Jímọ̀ láti aago 2:00 dago 8 7:30 to 8 p.m. níbi táti máa pàdé Fadilatul Ustaz Sheikh Idir Yahya èyí làwọn ètò tí máa táyé ẹni tọrọ ẹni ṣe gbogbo ẹ̀ ẹ pàdé wa nílé àwúyé 104.5 FM òkè balẹ̀ Òṣogbo fún ìbéèrè àti àlàyé ẹ pè iléeṣẹ́ Ìbádátúndé Travels Nigeria Limited sórí 08130851916 bẹ́ẹ̀ lẹ́ lè pè The Light Path International Academy sórí 08036694845 tàbí 08160692085 títí dìgbà náà kún fi àní àmì láàyè. Láfẹ̀ẹ́ lè tó.